Hey, I got to bear again. Always have to remind ourselves more reasons tí a ṣe wonder táwọn èèyàn wa tí wọ́n fẹ́ dá sí problem tí gbogbo ọmọ Yorùbá ń face lọ́wọ́lọ́wọ́. Kí ni problem náà? Òun ni why they don't want the country to break off. Mo kí gbogbo aláǹkan sí. I say a very good afternoon and welcome to Koikimedia. Èní ni kí lè ní náà. Today a máa jẹ́ 20th December 2023. Koikimedia, we're bringing the world closer to the doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí náà. Àwa ló láṣà àti èdè ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but e dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but e dey move closer before dem go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ ìhun ló lájú. Ẹyẹ tó lórí kòtò bí àdán ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó dúdú àga. Òdúdú wọn kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀kọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbétò lárugẹ. Ètò tó gbójú owó ìwà mọ̀lẹ́. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wà kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú owó ìwà mọ̀lẹ́. À ń gbétò lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú owó ìwà mọ̀lẹ́. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó ìwà mọ̀lẹ́. Ọmọ Ìjẹ̀bú aláyọ̀ mi ló ní kí n máa ké dandan. Koikimedia, ọ̀rọ̀ lágbájú mọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú aláyọ̀ mi. Ṣé ìlọ máa fìdí ọ̀bẹ mọ́lẹ̀? Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Igbó máa wọ̀ gbàjọ́jì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀ àgbẹ̀mẹ̀ ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia ṣàwárí bàbá. Koikimedia, àwọn ní bàbá. Koikimedia, àwọn ní bàbá. Àdáńtọ́, àtúnpèrè gidi. Koikimedia, àwọn ní bàbá. Àwa là ń gbétò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia, àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ní
ọmọ Òdùwà ni wá o tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Akẹ́kẹ́ tó ń fẹ́ òòdù kan ní kò lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia àwọn ní bàbá. Òtútù alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àbísọ̀dálẹ̀ àbísọ̀dí kẹta. Koikimedia àwọn ní bàbá. Àdúró tán àtúnpẹ̀rẹ̀ kéde. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹnu kalẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí yẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹnu kalẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí yẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around to give us latest. Koikimedia, we're bringing the world closer to your doors. Àwọn Yorùbá elite, àwọn gangan ni wọ́n fìyà jẹ gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwọn gangan ni igi tó ń dá gbogbo ẹ̀rú. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá kó rí àṣeyọrí. Àwọn gangan wọ́n ń dá àwọn ló ń dá gbogbo problem sílẹ̀. Gbogbo pa náà a fẹ́ dá dúró. Àwọn Yorùbá politicians, àwọn elite wa, àwọn ni wọ́n ń dá problem sílẹ̀. Àwọn náà ní bá ṣe wà nù Nàìjíríà ló wà òkè bẹ́ẹ̀. But Ọlọ́run máa dá fún gbogbo yín. Ẹ ń jẹ́ kí a máa jà àwọn èèyàn wa. Ọlọ́run pátápátá tó máa dá fún gbogbo yín. Ẹ ló yá mi, mo wà lórí program bọ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Mo sì ní ẹgbẹ̀rẹ̀ wọ́n mo ṣe wọlé program. Màá send the number ẹni tó máa reach out. Màá send ẹ̀ sí yín nísìn. So tó bá ti pẹ́ nìyẹn, ẹ̀yin náà lè pẹ́ nìyẹn. So tó bá ti pẹ́ nìyẹn, ẹ bá ti ní látọ̀dọ̀ mi. So tó bá ti pẹ́ nìyẹn dẹ̀ látọ̀dọ̀ ẹ̀ lọ́ ti máa get gbogbo information tó ní pátápátá. So nọ́mbà ẹ̀ máa dórí fóònù yín nísìn. Màá send ẹ̀ sí yín nísìn. All right, go back. Don't have some back. Yeah, I'm gonna give it to you 1 minute. Àwọn politicians, àwọn olóṣèlú, àwọn elite, àwọn gangan ló ní kí Yorùbá máa jìyà. Àwọn ọmọ Yorùbá fún ara wọn gan dẹ̀ like just a little bit o. Ẹ like ẹni tó ń jẹ́ kí ìyà máa jẹ yín. I don't know why. Gbogbo bá ṣe ń pariwo tá à ń sọ fáwọn èèyàn wa pé àwọn olóṣèlú, àwọn Yorùbá elite, bàbá kí tó yẹ dẹ̀ ti kọ lẹ́tà sí màá try láti kà síta bọ̀ èyí fẹ́ ṣe breakfast, èmi náà fi jẹ breakfast náà. So wá tá a bá ń prepare yẹn ká ṣe máa fún yín ní àwọn àjàsà tá a máa ń fún wa. Kò ṣẹ́ látàárọ̀ a kò gbójú èèyàn ti rí. Ìròyìn ọ̀sán náà yẹ wá gbọ́ tó padà sí ẹnu iṣẹ́. Nation Radio Olú Ayébótú arákùnkùn ń fẹsẹ̀ mi. Ní òkè dáadáa. Àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn náà ló ń ṣàlàyé pé àwọn ọ̀daràn
èyí tí wọ́n fara sí àárín àwọn darandaran tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ń ṣiṣẹ́ tó sì ń ro oko rẹ̀. Òyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé wọ́n ṣe ní àwọn darandaran. Irú ọ̀rẹ́ wo ni léyìí? Àṣìṣe balẹ̀ balẹ̀ ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí èni wọ́n ń sọ tí mo sì ń gbọ́. Wọ́n ní èèyàn mẹ́sàn-án ni ẹ ṣe pa. Kí ló yìí mọ́ tí ìgbẹ́ròyìn ni ẹnu rẹ láti bọ̀. Ìgbà tó o mọ̀ inú rédíò Yorùbá Nation ìgbà lèmi ti ń gbọ́ yàjò ni bí ṣe ń ṣẹlẹ̀ ni ẹ ń sọ. Àbí má fọkàn o má fọkàn rédíò eléyìí ṣe ń tó lè fọkàn Yorùbá Nation rédíò lélẹ̀. Egun tí mo sì sọ fún ọ ó sì mọ̀ pé báyìí lájọ jẹ́ só yẹ kí ọ̀rọ̀ rédíò yìí kó o má jẹ́ pé tèmi àti ẹ̀. Kò tí ì pẹ́jù wọ́n yẹ ń tọ̀ gbàmú ọ̀ràn bà eléyìí tèmi ni torí Yorùbá Nation rédíò yìí bó ṣe rí yìí torí tó ń wò ń bì iná tí mò ń tàn tí mo fi ríran lálẹ́ ni kò tí ì yé ọ àǹfààní tí mi lára ẹ̀ mọ̀ pọ̀ gan sórí lókè rẹ̀ yìí tóòrùn bá ti ràn tí mo gbé ní òrùn yóò ṣáájì rẹ̀ èmi ò fowó ra bátìrì o so torí wo bí níbi mo ti ń cháàjì fóònù ọmọ ẹ lọ ọwọ́ á ní ìyá ọ n ò lè yọ lọ́ra jù. ní padà ra tèmi kó o fẹ́ lè fún mi kí n kò tí ì wà pẹ́jù ò lè lólè mo fẹ́ràn rẹ̀ ju ìyàwó mi lọ bó ṣe rí nu Yorùbá Nation rédíò tiwantiwa ni ayé ti dáadé ọ lọ́ra tiẹ̀ ni. àwọn wà rí nǹkan. bó ṣe rí nu sórí pé ìwọ náà ti ń gbọ́ yàjò inú yóò ní pẹ́ dànù o. wọn gbọ́ yàjò yóò bá kú oríire yóò bá kú oríire ìwọ náà kú ìmúra oríire tó bá ti ra jẹ mọ́ bọ̀ kàn ìwọ Yorùbá Nation rédíò. Ẹjọ́ mo bá rí ni dé ẹ̀yin sọmọ ní òní fàájò. Ẹjọ́ mo bá rí ni dé ẹ̀yin sọmọ ní òní fàájò. Iná bá wọlé òkùnkùn ńlá kì í sálọ iná ọ̀rọ̀ gbàdúgbàdú. Èwo nù yín máa ní ó jẹ́wé làpá ni wá. Bẹ́ẹ̀ yóò dákọ̀ kankan nù yín bẹ́ẹ̀ tí mo kàlù ẹ̀ lónìí. Kíní ibi mo fi sí tẹ́lẹ̀ kọ́ yìí wọ́n ṣe bólúwa rẹ̀ ò ní mọ̀ ṣe ni wọ́n sì gbọ́dọ̀ rọwọ́ kankan nu yín bẹ̀. Àwọn bàbá yín mo bí mo ti kọ́ wọn mo jìyà lórí wọn kọ́ lọ́wọ́ mo jẹ́ mi ò jìyà lọ́wọ́ ọmọ. ìṣekú pa wọ́n ní gbogbo ìgbà náà. Ta ní àwa aránṣẹ́ dìísà ló kó báyìí wọ́n mọ̀ tún ní wọ́n ti pa láńbẹ̀ àjọ pẹ́ sóko àjọ pẹ́ sóko. Wá pé Ládídé ni kó bá ránṣẹ́ sádìísà kò kúkú ní gbọ́ngbà tí ò ní rédíò àbí bá a bá porí àparò àjàpọ̀ mo ti ń pe gbogbo àwọn tó bá ń pè ọwọ́ tó ń gbọ́ lóyìn tó ń gbọ́ wọn gbọ́ tó tún gbọ́ pa gbogbo èèyàn tán nílẹ̀ yìí wò ó. Mama jọ jábọ̀ Yorùbá Nation rédíò. Mama jọ já ó ní o mo ní wọ́n bá ń gbé bẹ̀ ni. Ẹsẹ̀ rí ọ̀nà oko tí mo lọ eégún lọ́dà ń padà kọ́ náà dá o lọ́wọ́ láwọn ará abí tó ti bẹ̀rẹ̀ sí í pààyàn ó ní mọ́ ẹ lọ́dẹ mo wá yẹ̀wò tí wọ́n ń gbọ́ lọ́wọ́ ń gbọ́ yìí. Sì ni wọ́n àwọn agbésùnmọ̀mí ìfúnwó kọ́lọ́wọ́ kò rí àbílí wọn yìí so láti ìgbà tán ọmọ yìí ti gbé kíní ìránṣẹ́ sí mi láti ìlú Èbù kò sí tí èègbọ́ ń bẹ̀. Ẹ jẹ́ mi ó máa bá yín tọ́jú eléyìí tó bá ti di. wà á lọ́ra tiẹ̀ ní. Àdìsá bọ́lẹ̀ ń bẹ̀ lọ́ra tiẹ̀ ní Àdìsá má fi tiẹ̀ kó bá tèmi. Ṣé àwọn ọmọ ẹ bò ṣiṣẹ́. Ibò òṣìṣẹ́ Àdìsá ibò òṣìṣẹ́. Lọ́pọ̀ òkò ni. Ìwọ̀n wọn mọ̀. Bó ti wà yìí kí ní ìyá sí mi létí sí ẹ̀wọ̀n
Fóònù. Wo bó ti wà yìí. Tí n bá tí wọ́n fi kìlọ́. Ibo ń ṣiṣẹ́ Àdìsá. Wọ́n fi ṣáàjì fóònù. Wọ́n fi kìlọ́ sí wo tó bá ti. Àdìsá ibo ń ṣiṣẹ́. Kí ló kọ bọ́ bàbá yóò tó dè náà ní Sọlá kọ́ Sólà. N bá ti gbé wájú ìta ń bẹ̀ tí mo na kókó mi tí mo ti jókòó tí n bá ti pàtàkì lọ kò fẹ́ lè mọ̀. Yorùbá Nation Radio TV ohùn àlàáfíà. Kò ṣẹ́ látàárọ̀ a kò gbogbo ìlú ti rí. Ìròyìn ọ̀sán náà yẹn wá gbọ́ tó padà sí ẹnu Yorùbá iṣẹ́. Nation Radio Olú Ayégbòkè Arákùnkùn ń fẹsẹ̀ mi. Ẹ̀yin òkè dáadáa. Yorùbá Nation Radio. Òun náà mo bí kí n gbọ́ láti. Ààrẹ ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní Orí ìyá mi o. agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkúnlẹ̀ abiyamọ o. Ìròyìn náà ló ń ṣàlàyé Ó ti pààyàn. wípé àwọn ọ̀daràn èyí tí ìwò ó la wá kóra fara wá sí sí. àárín àwọn darandaran tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ń ṣiṣẹ́ tó sì ń ro O ti pè é tẹ́lẹ̀, a pè é padà. ìròyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé níṣe ni àwọn darandaran Irú ọ̀rẹ́ wo leléyìí? náà ni wọ́n jọ lọ oko Kí ló dé? Àdìsá. Ọ̀rẹ́ ẹ̀ balẹ̀. Ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi wọ́n ń sọ tí mo sì ń gbọ́. Wọ́n ní èèyàn mẹ́sàn-án yẹn ti pa. Ó ti pa wọ́n dànù. Kí ló ní láti ìgbẹ́ròyìn ní ẹnu rẹ láti mọ̀? Nígbà tó o mọ̀. Nígbà tó mọ̀ bó ṣe ń lọ, gbóhùn sókè. wọ́n ti wọ́n bẹ̀ lọ́sàn-án ni wọ́n ṣá obìnrin bẹ́ẹ̀ mi ṣe ní káwọn ọmọ mi jẹ́ ká lọ àfẹ́ máa lọ mẹ́kọ́ àfọ̀n torí àwọn iná ń pẹ̀ káwọn ò lè lóko wọ́n lẹ́nìkan gbogbo ọ̀nà Àlọ́ lè lọ́kọ̀, sẹ́mi lè lọ́kọ̀. ẹnìkan kan ò lè lóko gbogbo wọn wà lówódé Ọlọ́kọ̀ apá wọ́n ìdáhùn. nìkan yìnbọn wá sókè babaláwo lálẹ́ àná so tẹ́ńṣán wà ń bẹ̀ mo ní káwọn ọmọ jẹ́ ká lọ àwọn bíi 20 wọ́n wà lókè ròdì sí búrẹ́dì 2000 ni mo ní kọ́ ra káwọn ọmọ yìí kọ́ fi máa fi ọ̀tà jẹ gbogbo olórí fámìlì náà àti òṣìṣẹ́ kan tí ò ṣe kankan wọ́n máa gba sálárì àwọn tí ó gbẹ wọ́n sọ̀rọ̀ àmọ̀tẹ́kùn sí wọ́n náà lọ kọ́lẹ́sì wọ́n ní kọ́ máa lọ rẹ́gísà síbì kan àwọn tó lọ rẹ́gísà lọ́dọ̀ wọn ṣáwọn òsínlù láti jọ yìí nígbà tí kìnìyàn ti ṣẹlẹ̀ yìí ìgbésẹ̀ àwọn náà gbé mẹ́ Àbíṣẹ́ ọ̀làfẹ́ gbé. ó yẹ kí gbogbo ọjọ́ wà lórí fídì nìyà àwọn tá gbowó àwọn tá gbowó àwọn Ó gbà lè fún máa jẹ breakfast. àwọn tí wọ́n ti ní òkú àti táwọn èèyàn rí gangan Everybody àti ló máa jẹ breakfast. That's stupid. We don't know what we're doing. tí ọ̀rọ̀ yìí òun máa ní kí n bá sọ̀rọ̀ kí sẹ́ríkì tó sọ̀rọ̀ mo mọ̀ pé díẹ̀ ní sẹ́ríkì aṣọ tí ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ àti ẹ fẹ́ mọ̀ àwọn àgbààgbà tó sì wà nínú kára yẹn tó yẹ pé wọ́n ń ṣe inside meeting lábẹ́lẹ̀ àwọn àgbààgbà kan sì wà nínú kára yẹn àwọn àgbà yẹn ẹ jẹ́ kí àwọn èèyàn yìí mọ̀ pé àwa ò lè lọlẹ̀ haúsá mọ́ tọ́ láàfin rí àwa ò lè lọlẹ̀ haúsá ká máa lọ ṣáyàwó wọn lójoojúmọ́ ká máa rẹ́ ìpọ̀ ọmọ wọn àwọn kí tó ṣẹlẹ̀ ń jẹta ni òun mo fi hàn yẹn ẹni tó ń gé lórí ẹni tó ń dúnú gbogbo abúlé tó ń finá sí ṣé wọ́n bí Yorùbá kan dá kó lọ ṣerú ẹ̀ náà tí ò bá yẹ pé mi ti súnmọ́ ọlọ́pàá mo súnmọ́ ọlọ́pàá ni àti pé mo rí kólóyè ìlú mi ni mo ṣe ń kọ̀ọ̀tún ara mi ohun tó ti ṣẹlẹ̀ pẹ̀lú òkú tèmi ti ń rí láti jèrò á ti sọ́ọ̀dà orí tí ìmọ̀ tó ń ṣẹlẹ̀ fúlàní kan ní ìsìn orúkọ mi ò dàbújá ìjọ ìlú wọn ò gbọ́ ìjọ mo ti ṣe fún fúlàní wọn ò gbọ́ wọn ní kọ́lọ́pàá máa wá ní o ìjọ tí ń bá tó bá dé pé Everybody ló máa jẹ breakfast. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ìgbà lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ọwọ́ agbára tí wọ́n lè fi frustrate yẹn kó o fi ní dá sọ̀rọ̀ yẹn mọ́ ni wọ́n máa ṣe. So eléyìí ìjókòó tẹ́ ń pè ní ìjókòó àlàáfíà yìí. Ìjókòó àlàáfíà o, a máa jókòó àlàáfíà o. Kò ń ṣe ìjókòó àlàáfíà. Àwọn ọmọ wọn wà pápánsì. Wọ́n ń gbọ́ àwọn ọmọ wa fà á gángan. Ẹ pé ọjà ọ̀nà sáìdì ń sìn. Kẹ́ béèrè ohun tó ń ṣẹlẹ̀. Ẹ pé ìgbà ẹ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ nínú igbó wọn sìn. Ẹ pé gan aládé lọ. Ẹni kí ló ń ṣẹlẹ̀. Ẹ pé fóònù pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n pe fóònù kan kí n gbé sí spíkà. Àwọn náà wà lọ́hùn. Pé ọ̀dọ̀ yín sìn kí ló ṣẹlẹ̀. Mo ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà. Wọ́n á sọ̀rọ̀ fún mi. So èmi ò lọ́rọ̀ púpọ̀ tí àwọn sẹ́ríkì torí bí wọ́n ti ń wọbẹ̀. Everybody ló máa mọ ohun tó ṣẹlẹ̀. Gbogbo wa ṣì ń live in denial ni. Tó bá yá gbogbo ọlá máa mọ ohun tó ṣẹlẹ̀. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face.
I wish there were other ways. But there is no But other there's way. not. Hey, could see other way. Nigeria lẹ ní jẹun torí ẹ lóúnjẹ tẹ́ fẹ́ jẹ. Àwọn elite ti fi àjẹ gbogbo yín. Àwọn ló ní ká máa ṣe Nàìjíríà lọ. Kó lówó máa lówó, kí tálákà máa jìyà. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ bá yẹ everybody máa mọ tó máa ṣe. Mo kẹ́yìn tèmi jàre. Àlàáfíà ni mo bá gbogbo wa. You don't see Igboho. You don't see Igboho. Igboho. You can say anything you like about me. Ben, I don't care. I'm still strong. Still strong. You can say anything about us. We don't care. You can say anything you want about us. We don't care. Bye, everybody, my monto mashele. Àwọn elite yín ṣe àwọn ni wọ́n jẹ́ kẹ́ gbádùn Nàìjíríà. Ìjọ tẹ́ bá ti mọ̀ pé àwọn elite tó ń jẹ nínú Nàìjíríà tí gbogbo wọn ń jẹ mùdùmùdù nínú Nàìjíríà. Àwọn ló ń ṣàkóbá àdábá fún gbogbo yín. Ìjọ yẹn la máa mọ̀ pé we have to do what we need to do. Ọ̀tá ìbá tí mọ̀ yẹn. But everybody sọ pé I'm still strong because God is my creator. But remember, this world is not our home. Bẹ́ẹ̀ni. We live one day. We live one day. You can say anything about us. We don't care. Don't care. We don't care. I'm still strong We are still strong. because God is my creator. God is our creator. But remember, this world is not our home. Not our own. We live one day. Not our own. You can say About everybody, my mom to my shoulder. Everybody. And do that money, but come out and let you don't really put when this collapse comes, and it's going to come, It's gonna come. we in the UK are going to need to have some serious reflection on mistakes that have been made, and especially our foreign policy in history. And we're going to have to rely on these nations that we've been stealing from for years to deal with us, Okay. because we need them. Okay. We're not like Russia. We're not self-sufficient. Russia has its own oil, its own food, its own. It doesn't have to import anything. It can survive without the world. We, a tiny little island, Tiny do little not island. have that luxury. Ah, We the need to luxury. import. We need to That's import. why we've stolen so much shit in the history. So much shit from the history. So, what happens, do you think, in the next decade as African countries are rising and getting more powerful, Okay. and the Western countries that had them under their heel for so long, like the UK where I live, Okay. are on the way down and their economies are collapsing? Okay. What help do you think we're going to get from those countries that are becoming more powerful? How do you think that the Africans are going to look towards the English with regards to trade deals What? and buying their uranium off them if we need to? They're not going to look too kindly, are they? Especially if there's absolutely no apologies whatsoever. And as far as I can tell, this country doesn't apologise for jack They shit. don't apologize for jack shit. And the reason it doesn't apologise is because if it apologised for the stuff that it's done, it'd have to start giving back all of the stuff that it's stolen. Stolen. I've spent hours Hours, inside the British hours Museum. inside the That British place is an Museum. absolute... Absolutely. It's a treasure trove. It's a treasure It's trove. incredible. It's incredible. And it's nearly all nicked. All Nick. Gbogbo And we're going to have to, in the UK, in the West, really start looking at our place in the world and really start looking as to whether we really do value the things that we say we do. People. I saw somebody earlier saying, you know, this is what the West do. Okay. They just play pretend. Done. It's no wonder. It's no wonder the West now accept a man being a woman if he just identifies as one, because we in the UK have been identifying as a nation that is on the side of law and order, Okay. a nation that
values free speech as it's censoring everybody. Okay. A nation that values freedom of the press and is a shining light and a beacon for freedom of the press throughout the world, whilst it's literally torturing the best journalists the world has ever seen in its capital. We say we are these things. Our government says them all the time. The diplomats are like that. But it's just all hot air. Hot air. Nothing we do as a country backs up what these people are saying the country is. Benny. Nothing. Yeah. I love my country, and that's what I want my country to turn into, to be. I think it's the most patriotic thing a person can do. But when I talk about these things, people call me a Putin puppet. They've been propagandized to such a degree. Propaganda. They don't know their allies when they meet them. Nobody knows that. And we've got some serious apologizing to do. You got to do in this country. Only apologize. Britain only apologize like that. To all of these nations that we have stolen from, to all of these nations whose leaders we've helped assassinate and overthrow, all of these coups that we've done around the world in countries just because we didn't like what they did. So we killed them and we overthrew them and we put in a dictator who created a secret service and was just brutal to the people in that country. We didn't care. We didn't care. As long as we carried on getting the oil. All right. We didn't care. We're meant to be a country that cares about these things, that cares about truth and honesty and justice. Oh, where? This country prides itself on the UK justice system. You don't know I'm there. Well, there's no greater injustice in this world right now than the imprisonment of Julian Assange, and we're the ones doing it in the UK. And to all those people in Africa, rise up! Rise up! Rise up! I'm in the West and I'm in the West, I'm fighting for you. I tell you, we really are the people in the country, the people in the UK, the people in this chat in the UK who know the truth. We're on your side. We're on your side. Hey, you know, we want our country to be the things that it says it is, and it's clearly not. But they're not. Rise up. And I really do wish to see the rise of Africa in my life. Africa is radio, my brother. And we're seeing at the moment the rise of Russia and China. Rise up. I'd love Africa to go with that as well. Africa. But this is not good for the West, especially if we carry on. When this collapse comes, and it's when this collapse comes, everybody lo marry. Collapse, everybody lo marry. Igbowo. Bàbá wa pẹ̀lú ẹ̀, bàbá Kítóyè. Ẹ̀yìn àkọ́kọ́ jẹun dáadáa náà. Wọ́n ní ti kàn la fi ń gbé tìta. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Pẹ̀lú Èdùmàrè bá wa pẹ̀lú. Mo kí ìyá tó bí mi. Kí everybody. Àtúkàbọ̀ sórí ètò tiwantiwa. Mo fẹ́ ká jọ darapọ̀ ni o. Tẹ́yìn náà ti jẹ breakfast. Aago méjì gan ti lù gan sẹ̀. Breakfast gan láti jẹ ní time gan. Ó ti di lunch. A lè jẹ breakfast mọ́ báyìí. Lunch la wà báyìí nísìn. Rise up! Africa, rise up! Africa, rise up! Rise up! Ẹ pa Tolúlọpẹ́, ẹ jẹ́ n tún rántí yín bẹ́ ṣe pa Tolúlọpẹ́ Rótilé. Ó yá, gbóhùn sókè, my sister. Ẹ máa gbọ́ bẹ́ ṣe pa. Bẹ́ ṣe pa nìyẹn. Ẹ ṣáà ti pa ìtì. Ìgbà tó mọ̀ sọ fún mi pé ẹ̀rìn mo sí ní ọ̀gbìn aláìsàn láì. Bẹ́ẹ̀ náà lọ sí bí àwọn tí wọ́n lọ sí Òṣogbo ṣẹ́gun láti ṣẹ́gun. Ṣé bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò máa gbọ́ nǹkan tó ń sọ? Ṣé kò dúró ni àbí kí ni? Sọ fún pé kò drop ẹ̀ náà. Òkè ṣe. Ìyá ọkọ̀ dúró bá òun láì pé ó dúró gbé mi. So kò gbé anybody ní ìlú. Èèyàn kan ló gbé ọ̀sán ìṣòro. Ṣó ti wá dúró? Ṣó ti dúró? Èèyàn mélòó ló ti wá gbé báyìí? Ẹ̀yin pátápátá lè lọ yà. Ẹ gbogbo fẹ́lẹ̀ dá rẹ̀. Ẹ̀yin mo wà ṣàyẹ̀ pátápátá gbogbo lè gbọ́ mi. Lọ sí méjì mẹ́rin.
ṣọ́ọ̀ nìkan lóbìnrin ni àbí obìnrin míì ṣì wà ń bẹ̀. Òun nìkan ló gbé ṣọ́kùnrin làwọn èèyàn náà àbóbìnrin. wọ́n ti pa. Àwa méjì lọ́mọ rẹ̀. Obìnrin ọkọ ọkùnrin mẹ́ta. Ok náà mo ti gbọ́. Ṣé màá bá yín sọ̀rọ̀ o? Bí wọ́n ti gbélé kó jẹ́ kí n mọ̀. Bí wọ́n ṣáà ti bọ́ lẹ́nu mọ́tò yẹn kó jẹ́ kí n mọ̀. Afa ìgboro tí wàá dé. Ìgboro tí wọ́n ti kíkọ̀ wáì náà. Wọ́n ti pa ni. Kíkọ̀ bí wọ́n ti mọ. Bí wọ́n tẹ̀ mọ bó ṣe ń lọ. Àbí ojú ó ti bá lọ́pọ̀lọ́ tí ó lè fún un. Ìyá ṣe ní pé mo lè pọ̀. Nípa ti rí pé kò fẹ́ bó ṣe dẹ́ bí a ti bá ti gbé ìwòrò ìfọ̀sí àbùkù lọ́kùn kò máa mọ́ yẹn lọ. Ok náà ti gbọ́. Wọ́n aṣọ ìdílé. Ọlọ́run wàá sọjọ́ lé o. Wọ́n ti pa lórí bí a. Kí ló ṣẹlẹ̀ náà? Ó pìkọ́ òde sọ̀rọ̀ náà. Afa náà kí ló ń ṣẹlẹ̀ náà? Ló ń ṣẹlẹ̀ náà. Yes, ma'am. That was the last of. Bó ṣe pa bá mi ṣe Àyànwọlá nìyẹn. Who is the next person? Tọ́tún máa pa. Ayẹyẹ mẹ́yẹ bọ̀lá pò ní àti dèbí tán lọ. Lóhùn sókè olóyè. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àjẹ ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kọ́ ẹ̀mí ọ̀bọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù gbó lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá kọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àti mọ̀ṣọ̀kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ Gègèlè wodò Sànyà Ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sínú kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọpọ sí àmúkan yòókù bọ Sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ń bọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi Sànyà wẹ̀sẹ̀ ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi Sànyà wẹ̀sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti bí tó jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Bọ́dá Àyànà àgbà, lẹ́bí blue check, jákàmọ̀, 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 lọ́sìbò, lọ́sìbò. Ìgbà àwọn bá ti wà confused, the love is too much, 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 the love is too much. Jákàmọ̀, jákàmọ̀, let's go. Bọ́dá Àyànà àgbà, lẹ́bí blue check, jákàmọ̀, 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 lọ́sìbò, lọ́sìbò. Ìgbà àwọn bá ti wà confused, the love is too much, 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 the love is too much. Jákàmọ̀, jákàmọ̀, let's go. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀lá pò ní. Lè bá ìdá mi o. Lè sá o. Lẹ́wẹ̀ ká sọ. Mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí. Rárá sá. Èmi náà sì mọ̀ yín. Èmi táwọn ẹ̀wọ̀n èsì pásítọ̀ o.
wọn sì sáàfà àmọ́ mo lẹ́bùn ràn. ẹ máa ríran. màmá yín na mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mò ń wò yín làmú mi rí i pé ẹni mo bẹ̀rẹ̀ pé kí ni ẹni pé kí ni ọmọ ẹbí ló ń parí èmi náà ti ìgbà kan èmi náà láìpẹ́ yìí nǹkan tí mo ní ọ̀gá gbàgbé pé wọ́n bẹ̀rẹ̀ nígbà ní fort ó dẹ̀ padà ní ẹ̀mẹ́ni kò kì í ṣe pé orí ni ebi ní ọkọ rí. èmi rí rẹ èmi ò ní bá ń bọ̀ àwọn ọmọ mi rí. ẹ̀sùn mú mi sá lórí ẹ̀sẹ̀ mọ̀. èyí tó ní ọ̀sùn. bẹ́ẹ̀ ni voice Bámiṣé ni kò ń ṣe Tolúlọpẹ́ voice tàgbọ́lẹ̀ nǹkan ẹ̀ right ẹ̀ it was Bámiṣé Àyànwọlá tọ́pa lórí BRT lẹ́kọ̀ọ́ ẹ̀ ń pété bí bá ń pààyàn wà máa ń ríran èmi náà ti ríran mo ríran sí mo ti ríran mo ríran sí ebi ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́bí bá ń pààyàn wà máa ríran oríṣiríṣi ebi ló ń jẹ́ kí èèyàn ríran. ó ti dẹ̀ mo ti bá sọ fún pé ìyá kan ní ṣe ńlá gbọ́ lé yín ni ọ̀dọ́ náà ló wà ní èmi ìyá ṣé wàá gbọ́ ẹ̀rọ àti ẹ̀pẹ̀ yìí tó gbogbo wọn dùn. ẹ̀yin kọ́lẹ̀ ní ìjọba mi ní nǹkan ti sọ̀gá gan ti ṣèlú ara mi. ẹ̀lọ́gà tẹ̀ wá. gbogbo ọ̀la ti rí ìyá lónìí. nítorí ìlejò kéèyàn mẹ́rin náà lọ kọ́ lèèyàn ṣe ní ìrìnà ń gbé bí ọ̀dàjà fọ́ mẹ́pẹ́. ẹ̀wọ̀n alágbàmọ̀ ti káwọn ìlú ẹ̀wọ̀ ní gbọ́dọ̀ rẹ̀ alábàbí ra ẹ̀fọ́gbù náà. àwọn mínírà ní wọ́n yọ pàdé yàn kan tó ní ọjọ́ ìlera. ẹ̀wọ̀n ti rìnà fún èèyàn kan lókè bẹ́ẹ̀ ṣe wà mọ́ mẹ́ta ń gbélé rẹ̀. àwọn nípa àbáyé kásáàmù láti bẹ̀rẹ̀ dópin ẹ̀kọ́ ẹ̀ nílé ká àwọn kan báyé kápẹ́ ẹ̀kan mú iye díẹ̀. ó bá dáná sáàmù òṣèṣe ẹnì kò ẹgbẹ́ ìjọba wa jẹ́ nǹkan. olùwà ni olùsọ àgùntàn. gbogbo ọ̀gbìn ọlọ́run ẹgbẹ́ ìsúlẹ̀ káwa dùn. mẹ́nira tó tutù. ó yá gbọ́ lẹ́ẹ̀kan sí i. ẹ̀yin lẹ́bọ̀ ẹ̀dá mi o ẹ̀yin lẹ́ sá o. ẹ lẹ́wọ̀ ẹ̀ka sọ. mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí èmi náà sì mọ̀ yín èmi táwọn ẹ̀wọ̀n èsì pásítọ̀ o wọ́n sì sáàfà àmọ́ mo lẹ́bùn ràn. ẹ máa ríran. màmá yín na mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mò ń wò yín làmú mi rí i pé ẹni mo bẹ̀rẹ̀ pé kí ni ẹni pé kí ni ọmọ ẹbí ló ń parí èmi náà ti ìgbà kan èmi náà láìpẹ́ yìí nǹkan tí mo ní ọ̀gá gbàgbé pé wọ́n bẹ̀rẹ̀ nígbà ní fort ó dẹ̀ padà ní. ẹ̀mẹ́ni kò kì í ṣe pé orí ni ebi ní ọkọ rí. èmi rí rẹ èmi ò ní bá ń bẹ̀rù àwọn ọmọ mi rí. ẹ̀sùn mú mi sá lórí ẹ̀sẹ̀ mọ̀. èyí tó ní ọ̀sùn. ó ti dẹ̀ mo ti bá sọ fún pé ìyá kan ní ṣe ńlá gbọ́ lé yín ni. ọ̀gbìn náà ló wà ní èmi ìyá ṣé wàá gbọ́ ẹ̀rọ àti ẹ̀pẹ̀ yìí tó gbogbo wọn dùn. ẹ̀yin kọ́lẹ̀ ní ìjọba mi ní nǹkan ti sọ̀gá gan ti ṣèlú ara mi. ẹ̀lọ́gà tẹ̀ wá. gbogbo ọ̀la ti rí ìyá lónìí. nítorí ìlejò kéèyàn mẹ́rin náà lọ kọ́ lèèyàn ṣe ní ìrìnà ń gbé bí ọ̀dàjà fọ́ mẹ́pẹ́. ẹ̀wọ̀n alágbàmọ̀ ti káwọn ìlú ẹ̀wọ̀ ní gbọ́dọ̀ rẹ̀ alábàbí ra ẹ̀fọ́gbù náà. àwọn mínírà wọ́n yọ pàdé yàn kan tó ní ọjọ́ ìlera. ẹ̀wọ̀n ti rìnà fún èèyàn kan lókè bẹ́ẹ̀ ṣe wà mọ́ mẹ́ta ń gbélé rẹ̀. àwọn nípa àbáyé kásáàmù láti bẹ̀rẹ̀ dópin ẹ̀kọ́ ẹ̀ nílé ká àwọn kan báyé kápẹ́ ẹ̀kan mú iye díẹ̀. ó bá dáná sáàmù òṣèṣe ẹnì kò ẹgbẹ́ ìjọba wa jẹ́ nǹkan. olùwà ni olùsọ àgùntàn. èèyàn mélòó ló ń ríran gbogbo èèyàn ló ti ń ríran báyìí Nàìjíríà báyìí ibi ló jẹ́ bẹ́ẹ̀ ibi ẹ̀yà gbẹ́lẹ̀ lẹ́ǹkan sí ká tó máa prepare. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àjẹ ọmọ Yorùbá lápapọ̀ tilé tọkọ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan wọn Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù gbó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán àlànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣù wá lọ́nà mọ́ ẹjẹ́ àfihàn ṣọ̀kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atagbẹ̀tẹ̀ wọnú omi ọmọ Jèjèlè wodò sànyà ìsànyà ọ̀rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ Òkúta
mẹ́ta òkè gbòó ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ gbòó mọ̀ rẹ kí ló dé gbòó mọ̀ rẹ sí ọmọ òpópó sánrán ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ bẹ́sìn bá bímọ méjì ní gbòó áfíkọ̀ pọ̀kọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé bàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn oníbomi kó sí mú wọn láwọn oníbomi sànyà wẹsẹ̀ ìgbà lójú kò firi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mú wọ́n sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta òṣègbè fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ògo adúláwọ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Allow me, Koiki. I'm going to end that broadcast from there because we need to switch you to another platform. Hello, join Valori platform me. Valori Olayomi Instagram. Thank you so much and have a very great day. I want you to get used to wherever we are streaming from. Sometimes we might not be on the platform that you want. You would have to join us on another platform. 10 minutes past 2 p.m. local time in London. The weather is very beautiful outside, but it's a bit windy and cold. Kolonjaki Obawalara mu. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí ẹ̀yin àgbàlagbà, mo kí ọmọdé, mo kí arúgbó, mo kí omidan, mo kí gbogbo nǹkan pè ní ilẹ̀ Yorùbá. Mo kí wa pé ọba Elédùmarè tí ó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa títí di wákàtí bí a ti ṣe ń okay. There's a lot of with the nature of what we do, sometimes we are getting live information that needs to be responded to. So Mokiwa Lekonsi, and I say good afternoon and welcome once again. Breakfast, a man son in Nigeria, breakfast. We pray that it doesn't happen, but our elites were they care less whether it happens to you or me. So it is entirely up to me and you to cry out and shout out so that we don't get caught up in the current state of things in Nigeria. Not everybody will be affected. Nigeria is a big country as it stands right now. So some people will be affected while some will not be affected. But what you should be asking yourself is, Shemima were affected. Atikpetibate were affected. How do we react? Which is the question. How do we react? Babawa Lano,
released something yesterday. I'm sure some of you must have read it. I don't know whether you have read it or not, but nínú paper tàná, bàbá wa Professor Banji Akintoye wọ́n fi ohùn síta nínú Punch newspaper. I'll try and read it as much as I can, and hopefully we will continue to elaborate on it as well, because in Tiba Babati saw, it is important that we come out and talk about it as much as possible. The headline in Tiba Basoro Lilori is a message, is an open message to all members of the Yoruba elite. Àwọn ló ń pè ní elite. Àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, àwọn èèyàn gbòógì. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ la máa ń pè ní elite. Àwọn tó wà within the society. Anyone tẹ́yìn bá lè rántí lórúkọ wọn, àwọn ló máa ń pè ní elite. Bàbá Akintoye wá send the open message fún wọn pé àwa tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation, àwa tá náà fẹ́ self-determination. It seems that our elites they don't care. If you think that they care about me and you, they don't care. All they care about is báwo làwọn ṣe máa ní owó tó pọ̀ sí nínú Nàìjíríà, báwo làwọn ṣe máa ní access sí British embassy, so that táwọn ọmọ tiwọn àbáwọn ọ̀rẹ́ wọn tó bá fẹ́, èmi kàn try láti mo tẹ̀tí ní kakíní yẹn nísìn, mo kàn try láti wo àwọn gan ló ń pè ní elite. Àwọn elite yẹn la máa ń rí tó máa ń rub shoulder pẹ̀lú àwọn, wọ́n máa ń rub shoulder pẹ̀lú ra wọn. Ẹ máa rí wọn lórí news, lórí blogs, lórí paper. Wọ́n lè ní British High Commission àbí British Embassy ní Nàìjíríà, wọ́n lè ní wọ́n ṣe event kan, àwọn ló máa ń pọ̀ níbẹ̀. Àwọn olówó ńláńlá, àwọn tó yẹ pé wọ́n ń tra, àwọn kan náà wọ̀ ní, àwọn náà máa ń fi mingle pé ẹ jẹ́ ká darapọ̀ mọ́ àwọn elite. Tí American Embassy bá ń ṣe nǹkan kan nísìn, wọ́n ti mọ àwọn tó máa fún ní invitation. Irú àwọn nísìn àwọn need láti ṣe wàhálà púpọ̀ tó bá need anything láti travel out, because wọ́n ní access sí those embassies. Àwọn elite ni àwọn tí wọ́n máa ń rub shoulder pẹ̀lú government as well. Kò bá jẹ́ government ti sìn àbí government ti ètò ti wá tẹ́lẹ̀ rí. Àwọn tó ń pè ní elite nìyẹn. Ṣẹwárà wa tó kù, àwa à ń bẹ Ọlọ́run, àwa la máa ń pọ̀ ní church, àwa la máa ń pọ̀ ní mọ́ṣáláṣí, àwa la máa ń wá ìṣẹ̀ṣe tá máa fi jẹ́ kí ayé wa kó stable, because in tó ti fún our impression tó fún our, and I'm more ní pẹ̀lú programming because I have a very busy schedule, mo dẹ̀ ní láti padà sókè. Àwọn tí àwa táwa wá jẹ́ mẹ̀kúnnù, ìwọ ló máa wá sí church nísìn, wá ní a máa ṣiṣẹ́ fọ́lọ́run, ìwọ ṣáà máa ṣiṣẹ́ fọ́lọ́run, Ọlọ́run máa wá bless ẹ. Well, Ọlọ́run lè bless èèyàn, but ṣé gbogbo èèyàn ni Ọlọ́run máa wá bless nígbà tí àwọn elite tó yẹ kó sọ̀rọ̀ síjọba àti sí nǹkan tá a gbé dání, they refuse to be part of it, because as far as they're concerned, àwọn ọ̀gbọ́n kan tá à ń sọ kò sí tó kàn wọ́n, they are not interested, because àwọn gangan ni wọ́n ń drive economy Nigeria on behalf of àwọn òyìnbó tèmi ń gbé pẹ̀lú wọn yìí. Àwọn elite yín wọ́n wà lára àwọn tó ń ṣe jàǹbá fún yín, especially ìtẹ́ ní ẹ̀fẹ́ gbọ́ràn, àwọn ló ń ṣe jàǹbá fún yín. Sórí èmi ṣe jẹun tán nísìn, sórí èmi ṣe jẹ tèmi tán ni, ẹyin méjì ni mo dín, ṣe jẹun tán ni, mo dẹ̀ ti mu ìgò full cup orange juice. Bó ṣe wà yẹn, ikùn mi ti kún bam, at least for the next few hours, kó tó di pé màá tún máa, tí bá dẹ̀ wá kankan tí mo fi panu, màá wọnú kábẹ́ cupboard, màá wá nǹkan tí bá lè fi panu. Tó bá dẹ̀ jẹ́ pé fruit náà ni mo fẹ́ jẹ, ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ̀, ọsàn wà ń bẹ̀. So èmi ò nídìí àwọn elite tìlú yìí láti jẹ́ kí wọ́n jẹ́ kí àwọn tí wọ́n ní pé àwọn ti bíbáyìí wọ́n push fún àwọn ọmọ ìlú wọn. Tẹ́ bá wá fi pé interest tá à ń sọ fún yín tí Bàbá Akintoye tó fi release statement lánàá, because I'm not on a full broadcast, so mo dẹ̀ fẹ́ repeat kíní lẹ́ẹ̀mejì, so I'm just trying to mo ṣe yan ni, so because we're not on a full broadcast, our scanty nísìnyí, so I will just probably just speak for another 5-10 minutes and I'll close the broadcast. I will discuss it later.
ṣe ráwọn elite yẹn right ẹ fi pé wọ́n ní time láti máa jókòó sórí TikTok, YouTube, Facebook kọ́ máa gbọ́ nǹkan tá à ń sọ they are not interested. àwọn ọmọ wọn gan ní time àwọn ọmọ wọn ń kàwé nísìn níbi táwọn ọmọ wọn wà tó yẹ pé wọn ò ní láti lọ faṣẹ́ but ìwọ tó fẹ́ wọ London tó fẹ́ wọ America tó fẹ́ káàkiri wàá lọ faṣẹ́ dáadáa kó tó stable because o ò ní capital púpọ̀ ní wọn ní capital irọ́ là ń pa láfi gba visa láfi ń gba abroad irọ́ là ń pa ẹ ní capital so intention ni pé ẹ ti deceive àwọn òyìnbó pé ẹ ní owó tẹ fi wá kàwé and eventually wọ́n fún yín ní visa ẹ ṣẹ̀ máa lọ struggle ẹ lọ máa faṣẹ́ tẹ bá dé ìlú tẹ̀ ń lọ yẹn but àwọn elite àwọn ti wà lára àwọn tó ti jẹ Nàìjíríà wọ́n dẹ̀ ti ń jẹ́ tipẹ́ kò ń ṣe lénìí àwọn mọ̀ nípa system yẹn ìmí ti kọ́ university ìmí ti kọ́ secondary school wọn náà ní private university private days kódà wọ́n ní private hospital concept I mean general hospital òṣìṣẹ́ ìlú tí mo wà yìí ẹ̀ níbí lè pé private hospital wà níbẹ̀ oh yes private hospital wà ní UK ní England private hospital tó wọ́n tó ń ṣe owó kékeré but private hospital yẹn ó wà fáwọn tó bá ní owó tí wọ́n ní time láti fẹ́ attend the general public hospital okay but àwọn elite yín àwọn ẹ̀ ní rí wọn ní Òkèpòpó hospital ẹ̀ ní rí wọn ní àwọn general hospital yín láti ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá àwọn kì í attend the general hospital because wọ́n mọ̀ pé general hospital smelly place ni ó máa ń rùn mo attend kan nígbà tí mo wá sílé pẹ̀lú àǹtí wa kan àwọn náà ní charity lọ́nà bíi Ìkẹjà bí Ìkẹjà general hospital ó ń rùn gbòòlà ni ẹ̀ ní ráwọn elite níbẹ̀ àwọn elite ti mọ àwọn standard tó lè kọ́kọ́ lọ bí atíkùn bá dùn wọ́n tára bá ṣe díẹ̀ kó tó di pa máa sá lọ sí abroad láti lọ gba more medical treatment irú ẹ̀ ní Akérédolú ti gbọ́ nísìn ara àwọn elite wa lòun òun tó wá jẹ́ olóṣèlú ara àwọn elite ní Akérédolú nísìn òun ò lè lọ sí general hospital ní Ondo state because ó mọ̀ pé kò wọ́n fi the right thing síbẹ̀ so kí ni bàbá Akíntóyè ṣà ń sọ nínú àtẹ̀jíṣẹ́ tó jáde lánàá òun ni pé tẹ́yìn tẹ́ bá sọ pé ìran ìtàn Yorùbá ò lè lọ Yorùbá ò lè parẹ́ evidence wà pé ìran kan ti parẹ́ bẹ́ẹ̀rì òun ni bàbá Akíntóyè fi ṣe àtẹ̀jíṣẹ́ lánàá evidence pé àwọn kan wà tó ń pè ní Armenia àwọn elite wọn níjọ́ náà lọ́hùn nígbà tí Turkey tí wọ́n fẹ́ bá wọn jà in the 19th century àwọn elite wọn tó wà níta àti tó wà nínú ilé wọ́n dá sọ̀rọ̀ yẹn wọ́n dákẹ́ lọ́lọ́ olúkálukú dákẹ́ wọ́n sọ sí now ó gbà tó wá di pé àwọn yẹn gbá sí fún wọn wọ́n pe tán pè ní ẹ̀mà kò sẹ́ni tó mọ̀ tán pè ní genocide ibi tó bá délé ní tó bá mọ̀ tán pè ní genocide a jẹ́ pé ìran Yorùbá tẹ́ ń sọ pé kò lè parẹ́ kìíní kan ọmọ aládé ni wá wò ìjọ kan kọ̀ wà tí kò ní bọ́ọ̀sì fún yín torí pé àdúrà tẹ̀rùn kan gbà nìyẹn ṣé wàá rà àwọn elite yẹn right àwọn elite tìjọ́ náà náà they refuse to act and by not acting it led to bí àwọn Armenia ìran wọn parẹ́ àgbọ̀ràn wọn mọ́ lọ títí because àwọn elite wọn àwọn tó yẹ kó dá sí àwọn tó yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá nation movement àwọn náà wá bọ́ ṣe máa gba contract lọ́wọ́ ìjọba tó tún wà níbẹ̀ nísìn torí pé ọmọdé ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ ń pè ní Tinubu Jagaba àwọn náà wá bọ́ ṣe máa orúkálukú náà sì ti line up ẹni tó fẹ́ gba contract nígbà ẹ̀mẹ́ ẹni tó fẹ́ gba this ẹni tó fẹ́ gba that so eventually we are all living in denial. àwọn elite wa gángan ní wàhálà tí a gbé dání nísìn tí wọ́n ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí backbone wọn àwọn orílẹ̀ Yorùbá bí backbone wọn lóòótọ́ wọ́n mẹ́kọ̀ọ́ láti ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà because nẹ́tíwọ́ọ̀kì tí wọ́n kò ń ṣe ní Nàìjíríà nìkan ó wà within Africa and Nigeria. àwọn elite yẹn gangan ni wọ́n ń jẹ́ kébi máa pa wá ṣẹ́rẹ́ àwọn elite yẹn gangan àwọn gangan ní stooge
tí wọ́n ń ṣiṣẹ́ on behalf of government pẹ̀lú another government níta. ṣẹ̀rá àwọn elite yẹn àwọn ni irú àwọn tẹ́ máa wò lọ́nkán àwọn ọ̀tẹ́dọ́lá àwọn elite wa nìyẹn. They are part of the elite. Mike Adenuga àwọn elite nìyẹn. tá a bá ń dárúkọ elite ẹ̀yin náà ẹ máa béèrè irú èwo elite wo ló wà ládùúgbò tiẹ̀. Afẹ́ Babalọ́lá is one of our elite. Fẹ́mi Falana elite ọlọ́jẹ́. Túndé Bákàrì they are elite. Every single one of them wọ́n pọ̀ bẹ́ẹ̀ wọ́n wà nínú religious academia this and that. These are the people tí wọ́n fẹ́ kí ìyà jẹ ìran Yorùbá. Àwọn elite yẹn gangan ni. They are the biggest threat to Yoruba existence today. Àwọn elite ṣe wá rí àwọn elite kan tó wà àwọn yẹn ìta làwọn wà. Àwọn ti jẹun bẹ́kùnbẹ́kùn. Àwọn wá ń sọ fún wọn pé má dá wọn lọ́wọ́. Forget about it o. Ẹ jẹ́ kí gbogbo aká wà lójú kan tá bá wà in one block. It is better than ká pín. And these are always the argument. Because ọ̀rọ̀ tá à ń sọ yìí lójú àwọn kan sójà mi kan ló sọ pé mo sẹ́ni kankan sí lára àwọn Nigerian sójà ó ní na wá o Mr. Koiki ẹ bá rò pé dọ́là ń pa ó kù díẹ̀ ni mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ ṣe máa rí rédíò ẹ ṣáà send message sí wa àfún any details ẹ̀ tí ẹ máa get in touch pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra rédíò fáwọn èèyàn yín nílé bàdẹ̀ ti ṣe sọ fún yín ìjọ Saturday àti sọ àwọn elite wà lóye kọ́ gbówó lẹ̀ ká fi ṣe ìrìn àjò yìí àwọn gbówó wọn pamọ́ wọ́n tọ́jú owó pamọ́ kò sí tó kàn wọ́n mo kẹ́ mass bay àwọn elite wa tó ẹ̀kọ́ dá sórí ìrìn àjò yìí owó kúnkúṣe owó ń bẹ lọ́wọ́ wọn àmọ́ àwọn ò fẹ́ fowó wọn láti fi ṣe ìrìn àjò Yorùbá nation they are not interested in Yorùbá nation olè ló pọ̀ jù ní gbogbo wọn anyway tẹ́lẹ̀ oníkọ̀ọ̀kan tíyàn kan send sí mi ṣẹ́rẹ́ àwọn elite àwọn ni wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ wọ́n fẹ́ ká gbórí sókè àwọn elite iṣẹ́ tán ṣe nìyẹn. They are the most wicked set of people you can ever think of. Tẹ́ bá fi pa àwọn elite yẹn nífẹ̀ẹ́ yín wọ́n nífẹ̀ẹ́ yín àwọn ni wọ́n máa ń rà pọ̀ pẹ̀lú àwọn ọba ẹ̀rí gbogbo àwọn ọba yẹn ọba this ọba that ọba aládé ẹ̀ máa rí tọ́ máa rub shoulder ìdàn tó bá pàdé wọ́n mọ́ra wọn. Àwọn elite ilẹ̀ Yorùbá gangan àwọn ni wọ́n ń dá ìrìn àjò yìí dúró níwọ̀nba díẹ̀ ẹ gbọ́ mi dáadáa kò ń ṣe àwa kò ń ṣàwa bìkan tó bá jẹ́ pé Ọ̀tẹ́dọ́lá dá sí ìrìn àjò yìí á ti rìn jù lọ tó bá yẹ pé Mike Adenuga dá sí àwọn ní bàbá wàhálà tó ń bẹ nínú Nàìjíríà wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn tí mo kàn rántí ni mò ń sọ yẹn Elizabeth Motors gbogbo àwọn elite wa nìyẹn bàbá yẹn ló gba franchise Toyota wá sí Nàìjíríà ìwọ wá ń sọ pé kí bàbá yẹn kó máa fi Nàìjíríà sílẹ̀ kó wá sọ pé Yorùbá lòun fẹ́ Elizabeth Motors èmi délé bàbá yẹn ní Ondo State very massive house Elizabeth Motors ẹ̀yin náà máa rántí Afẹ́ Babalọ́lá ara àwọn elite nìyẹn bàbá yẹn ní 1999 constitution yóò da àmọ́ kò sọ pé ká pull it down tá a bá pull it down kólúkálukú máa lọ àwọn elite wa ló ń dá wàhálà lé wa lórí àwọn elite wa but nígbà tó dẹ̀ jẹ́ pé ọmọlúàbí kúkú là wá we are still trying láti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí but we must continue to call them out as well. Ẹ jẹ́ ká ka díẹ̀ nìkan tí bàbá Akíntóyè sọ even though pé we are not in a full program but máa mọ bí ṣe máa pull gbogbo ìtókù later on. Bàbá Akíntóyè wá send message sí wọn lánàá open letter bóun yìí kẹ́ka bóun yìí kẹ́rí àwọn elite ni wọ́n bá sọ̀rọ̀. This is a special message at the beginning of this December 2023 to all members of the elite of the Yoruba people, to the academics, the intelligentials, the business captains, the professionals, the highly placed religious leaders, àwọn Baba Adébóyè, àwọn Túndé Bákàrì, àwọn àfáà ńláńlá, Imam Ọ̀fà, Imam Dis, Baba Dis, àwọn oníṣẹ̀ṣe orí eyín gbogbo wọn ni wọ́n bracket together as well. The political leaders, the holders of public offices,
whether elected or appointed, the traditional obas and the chiefs, you know, around Elegushi, our London, Ashifaji, òun ní right láti wọlé now. Ọba Elegushi, ọba ni now, ní right láti wọlé, àwọ London, ajáde. Olúwo, ìyàwó aṣọ jágbajàgba, àtẹ̀mọ̀ bí ọba nìyẹn, bí akùnṣe ọba, kò tẹ̀ gbà mí kan àtẹ̀mọ̀ tó jẹ́ ọba ní gbogbo wọn mọ́. Àṣà àkọ́rí kọ́ máa dé fìlà sórí. Àrí gbogbo wọn bẹ́ẹ̀. Àrí bàbá wa Òjàlẹ̀ tó fi El-Rufai ó fi jẹ gbọ́ba níyì. Ara wọn elite wa náà nìyẹn. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, a bracket wọn as under elite. Wọ́n wá ní different categories, wọ́n ní different stages, different categories. Àwọn gangan ni problem tí Yorùbá fi wà níbi tẹ́ délé ní tí à ń jẹ gbogbo wa àti wọ́. The picture of the Yoruba struggle to survive. A fẹ́ ṣẹ́rí ẹni tó fẹ́ survive, ó máa ṣe gbogbo ọ̀nà láti fi survive. Tó bá sọnù sínú igbó, ó gbọ́dọ̀ wá bó ṣe fẹ́ jáde nínú igbó yẹn. If not, tó o bá wá bó ṣe fẹ́ jáde nínú igbó yẹn, you are likely to die nínú igbó yẹn. So what we are doing right now, we are trying. Bá ṣe ń kanlẹ̀kùn yẹn, bá ṣe ń gbá, bá ṣe ń pùṣẹ̀, àwọn elite yẹn wọ́n dákẹ́ báyìí wọ́n ń wò wá because wọ́n wà interested. Tàbádẹ̀ tí wá dárúkọ wọn ṣe làwọn kan tún máa àwọn ìlànà Koiki, kí ló dé tó dárúkọ Bàbá Adébóyè, kí ló dé tó dárúkọ Tata Bakare, kí ló dé tó dárúkọ Afẹ́ Babalọ́lá. These are another set of Yoruba people tó ti ní medulla oblongata, brain wọn ó ti wà fluctuated. Ìyà ń jẹ wọ́n, ìyà ó ń jẹ wọ́n, but àwọn gangan ni agent. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tẹ́ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi. Àwọn elite, they are our threat to our existence. How do we work with them? We are not fighting them. A kàn béèrè pé ó dá ẹ jẹ́ kí wá tẹ̀ pé ẹ jẹ́ ká tẹ̀ pé àkójọpọ̀ gbogbo ọmọ Yorùbá inú àwọn elite yẹn àwọn ò fẹ́ bẹ́ẹ̀ because they are part and parcel of the problem. Àbí bẹ́ẹ̀ kọ́? So ó dìgbà tí everybody bá mọ̀ pé ìdí tí Yorùbá nation struggle yìí, the picture of the Yoruba struggle to survive, to free itself and to go today, and the reason is that the Yoruba elite, Baba Akintoye ló sọ̀rọ̀ yìí, the Yoruba elite have kept away from their nation struggle and have essentially abandoned their people. Wọ́n ti abandon gbogbo wa báyìí. So orí ọwọ́ wa nìkan la wà báyìí nísìn. So tó bá sì rò pé tó bá lọ sí ṣọ́ọ̀ṣì kan, inú ṣọ́ọ̀ṣì yẹn lọ́ti máa sọ fún ẹ pé ká pín Nàìjíríà, ẹ lọ ka gbogbo ohun tí Bàbá Adébóyè kọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ lọ ka gbogbo ohun tí àwọn politicians ń sọ, ẹ lọ ka gbogbo ohun táwọn elite yẹn ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ rí i pé àwọn wà interested in how we survive in the existence of what is called this shit hole. Because tó o bá ń ṣe pé shit hole ní Nàìjíríà, ìwọ ó jẹ́ kó mọ̀ pé shit hole ni. Tó bá tẹ̀ ń parọ́ fún gbogbo wa, àwa tó wọ́n affect, ó yẹ ká mọ̀ pé lọ́lọ́pàá náà, but púpọ̀ nù yín ẹlòmíì àjẹkù a máa béèrè ìbéèrè òmùgọ̀. Àwa nísìn à ń ṣe Yorùbá nation, àwọn elite tó ní owó gidi tó yẹ ká jẹ́ kí ìrìn àjò yẹn kọ́ ẹ̀kọ́ dá sí. Bó ti yá Bàbá Akíntóyè, kí ló dé? Ìyà tí Yorùbá ń jẹ yìí, but àwọn ready láti dá sí because it is not part of their own. Ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀ for now because I don't want to burn too much of my energy. I still have a very long program ahead of me today. I will end it for now, but tó bá di alẹ́ lágbára Ọlọ́run òun ni máa lò lórí Star Radio, the Yoruba elite tẹ́ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá nation because inú bẹ̀rẹ̀ yìí ti ń jẹ, but àwa tó kù nísìn sórí orí pé ẹni tó bá wo ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ń jẹun, àbọ̀rọ̀mọ̀yé nísìn ẹni tó bá wo these are remnants, okay? Ojú oúnjẹ gangan mo ti jẹ intent jẹ ní Nàìjíríà nísìn nìyẹn. The main food gangan àwọn kan ti jẹ
ìtókù tẹ́ ń jẹ nísìn òun ni remnant àwa máa ń pè ní remnant nísìn nílùú òyìnbó àwa máa dà sínú bíìnì ni but lọ́dọ̀ tí yín lọ́hùn remnant yẹn òun lọ ní kólúkálukú máa ẹni tó bá ti ju díẹ̀ sí ìlú Ọ̀yọ́ gbága tó bá ti jù sí ìlú Ọ̀yọ́ báyìí ibi tó bá jù sí báyìí everybody kò lè ka yín wá tún lọ gbé díẹ̀ wá jù sí Èkìtì wá jù díẹ̀ lọ sí Kwara wá jù díẹ̀ lọ sí Ògùn state lọ́dọ̀ tiwa lọ́hùn wá gbé díẹ̀ lọ sọ́ṣun wá gbé díẹ̀ lọ sí Oǹdó wá gbé díẹ̀ wá sí Lagos so bó ṣe pín fún gbogbo yín lélẹ̀ so intent jẹ lọ́wọ́lọ́wọ́ nísìn ní Nàìjíríà is called the remnant okay remnant lẹ́ ń jẹ nísìn ojú oúnjẹ gangan ẹ lè jẹ mọ́ because wọ́n ti gbà kúrò lọ́wọ́ yín kò sẹ́ni tó lè jẹ proper food because the remnant ní gbogbo ń tẹ́lẹ̀ everybody ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìn remnant ni and when we are now saying pé remnant lẹ́ ń jẹ remnant òun lẹ́ ń jẹ remnant ẹ jẹ odindi ẹyin àwa máa ní àwa ni ìran ọmọ aládé o ẹ̀yin tẹ́ ti dẹrú odindi ẹyin ló yẹ kí gbogbo wa máa jẹ odindi ẹyin báyìí wọ́n máa fún gbogbo ní remnant wọ́n wá ní wọ́n ti ṣe ná sí ìlú Ọ̀yọ́ àwọn èèyàn náà wá dùn Ṣèyí Mákindé is working Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ mo rí Dàpọ̀ Abíọ́dún ó náà ṣe cargo airport tó bá máa fi dìgbà tó bá máa fi parí project tó bá máa fi parí government ẹ tọ́jú fídíò yìí dáadáa ẹ rí pé cargo airport yẹn kò ṣiṣẹ́ ẹ lọ bèrè lọ́wọ́ Fáyẹmí olè Fáyẹmí lára àwọn elite yìí ni bó ṣe wá gbé plane wá wọ́n ní plane yẹn military plane ni kò síbi tíyàn lè land sí àwọn ọmọ Èkìtì bẹ̀rẹ̀ sí ń jó píkìpíkì olúkálukú ń jó because wọ́n rò pé odindi ẹyin ló gbé wá fáwọn ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbé nílùú Èkìtì nísìn pé ṣé airport yẹn ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ because irọ́ ló gbé kalẹ̀ fún yín pé ẹ ti ní airport nígbà tẹ́yìn náà rí plane tó land later làwa kà pé plane tó land yẹn o military aircraft ni kò síbi tí military aircraft ò lè land sí ẹ lọ bèrè lọ́wọ́ wọn nísìn pé ṣé wọ́n ti ṣe airport ìlú Èkìtì so ẹ ní ródìndín ẹyin jẹ ní contraction nílẹ̀ Yorùbá remnant ẹyin lẹ máa jẹ wọ́n máa dín ẹyin yẹn lóòótọ́ o wọ́n máa bọ́ ni o wọ́n máa fi ṣe gúgúrú ni o wọ́n máa fi ṣe jollof rice ni o wọ́n máa fi ṣe ní ever ni mo sọ ẹ ní rí odindi ẹyin jẹ fact ni mo sọ fún yín àǹtí bá sọ pé odindi ẹyin mo ti bracket from healthcare security welfare economy gbogbo ẹ̀ a máa ṣe àjálù oríṣiríṣi a máa jálù lẹ̀ Yorùbá nítorí pé àwọn elite yẹn wọ́n mọ̀ pé ìjọ́ tẹ bá ti rí odindi ẹyin jẹ èmi ti jẹ méjì nísìn so kí ló fẹ́ mú mi tún jáde máa lọ máa ṣe tọ̀gítọ̀gí fún MP kan kí ni mo fẹ́ máa lọ ṣe ọmọọ̀ta fún nígbà tí bá jẹun báyìí nísìn mò ń lọ sókè báyìí màá jókòó sórí laptop mi màá máa wo ntí brain mi lè think of ntí ìlú ìsọ nìyẹn kò wá mí pé àwọn tó ń jẹun nílùú yìí náà àwọn kan ṣì ń commit crime tó bá wá commit crime against the system wàá wá lọ sí prison bí a ṣe fi Ike Ekéremàdù sí prison Ike Ekéremàdù máa wà níbẹ̀ tó máa fi parí ìjọba yìí kò ní padà sí Nàìjíríà kò ń ṣe ìpè tó bá wù Ike Ekéremàdù kó ní kó lọ pa gbogbo màálù fóun kó lọ fi ṣètùtù kó fọwọ́n fàáfà kó sanwó fún ṣọ́ọ̀ṣì kó sanwó fún babaláwo inú prison láti máa tọ́jú ẹ̀ á máa jẹun á máa sùn á máa jí light out ó gbọ́dọ̀ light out because a ti gba freedom kúrò lọ́wọ́ ẹ̀ but ìwọ tó ń sọ pé kéèké shut up Ọlọ́run jẹ́ kémi rẹ̀ yín jẹ kò ń ṣe ẹyin báyìí ni mò ń sọ ọ̀dẹ̀ nìyẹn ò ní làákàyè ẹyin tí mo mí pé Akérédolú mọ̀ pé òun ò lè wà l'Ondo state kó tọ́jú òun wèrè ìyẹn ló ṣe sá lọ sí Germany for 3 months Akérédolú lọ jókòó sí Germany nítorí pé ó mọ̀ pé ẹyin tó wà ní Germany medical system wọn tó bá tọ́jú ẹ̀ dáadáa ó gbọ́dọ̀ fit wọ́n tọ́jú ẹ̀ lóòótọ́ ó padà wá but kò fit tó nítorí pé ó fẹ́ sáré padà nítorí pé kò fẹ́ jẹ́ kó gba gọ́ọ̀mẹ̀ntì kúrò lọ́wọ́ òun wèrè ó lè ní gbogbo wọn wọ́n wá fún lọ́rùn pa wọ́n wá sọ pé Akérédolú ó gbọ́dọ̀ fìjọba sílẹ̀ because you are not fit eventually Akérédolú wá ṣe kí ni ó wá gbéjọba ẹ̀ sílẹ̀ fún deputy ẹ̀ nísìn because ó mọ̀ pé tí deputy bá ti di full acting governor deputy máa rí gbogbo àṣírí tí kò fẹ́ jẹ́ kó mọ̀
So that is why they protect themselves. Àfi táwọn àti deputy wọn bá ti wá ní kanta. So ẹyin tí mò ń sọ kò ń ṣẹyin dídí báyìí. I've bracketed to the everything from education to healthcare to welfare to even the Yoruba economy. Gbogbo wa ṣe máa kí ni? A máa jẹ breakfast. Thank you so much. That's the little I can share with us this afternoon. Ìwọ náà wá sọ fẹ́ lómi pé àwọn elite wa tó bá ní Yorùbá nation kí mo lè bá dé lọ bèrè lọ́wọ́ àwọn elite yín lọ́wọ́ Afẹ́ Babalọ́lá lọ́wọ́ Fálànà lọ́wọ́ Túndé Bákàrè gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ elite tẹ́ bá ń rí ẹ lọ bèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀ sí wa nínú Nàìjíríà ní tó bá ti sọ fún ẹ ìyẹn ni kò mú dání. Sàlámù alaykum.